Egúngún wá dé o, Egúngún wá dé, ọ̀lẹ̀lẹ̀ àkàrà ọ̀lẹ̀lẹ̀ la fi ń sọ̀rọ̀ lágbàlá. Egúngún wá dé, Egúngún ọdún dé o, Egúngún ọdún dé. Nílé lóko lódò lẹ́yìn odi, mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, mo kí ọmọ èké, mo kí àgbàlagbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ ẹni nìjánu ẹni, orúkọ mi tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ náà ni. Jẹ́ Káyínfà lórúkọ tèmi ń jẹ́ o, ọmọ àyànwọ̀yè lónú mi ní igi láńgọ lójú ogun. Òjò bàbá ẹlẹ́gàn bàbá èèyàn kì í bínú. Kí la mú wá fún wa lónìí? Ọ̀kan pàtàkì nínú ọdún ìṣẹ̀ṣe tí agbọ́njú bá ní ìlú Ògbómọ̀ṣọ́ la mú wá fún wa. Irú ọdún wo gan-an ni rí? Àbí irú òòṣà wo, irú irúnmọlẹ̀ wo là ń pè? Egúngún, ọdún Egúngún. Ebi Ifá ní báyìí la ìṣèlú, bàìlà ìṣèlú tí bá fẹ́ gún àbàlá tí ń sì kọ́lé ọ̀run bọ̀ á kọ́lé ayé. Àṣé bàìlà ìṣèlú ìlú Ìbàdàn, bàìlà ìṣèlú ìwòrìwòdín. Pàtàkì ni ọdún Egúngún jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Bí aṣọ ṣe pé onírúurú lára Egúngún, oríṣiríṣi Egúngún ní bẹ nílùú Ògbómọ̀ṣọ́. Lọ́lọ́kan ọ̀jọ̀kan iná la mú wá fún wa o, káwa náà lè jẹ ìgbádùn rẹ̀ ibikíbi tá a bá wà.
a ní eégún oníjó tó jẹ́ pé eégún ojú ìdè báyìí ni tí wọ́n ń lu apọ́nrán fún. Bẹ́ẹ̀ a ní eégún tó jẹ́ òrèbé, a sì léégún ọlọ́rẹ́ tó jẹ́ pé ọrẹ́ ni wọ́n jà lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ a léégún tí jókòó lórí òfurufú o, tí etí ẹ̀ gbódó tí fi jókòó, tá à ń pè léégún Ajómọ gbódó, gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ máa bá pàdé. A ní eégún ẹlẹ́rù lóríṣiríṣi, eégún Ọya ń bẹ tó lọ́sẹ̀ ńwájú kọ̀bìtì. Ẹ wo kí n má dóná pẹnu àbí kí n má jọ̀rọ̀ mi ọ̀pọ̀, ẹ ti ẹ̀jẹ̀ á súnmọ́ bẹ̀ ká lọ́ọ́ wò náà.
ẹ ti rí bó ṣe pọ̀ lóríṣiríṣi nù. ẹ wò ó ẹ tí ì ṣe kí ni ẹ tí ì rí nǹkan kan o. tẹ́ ẹ bá lè farabalẹ̀ dáadáa Yorùbá lójú tó bá farabalẹ̀ ní rímù. abẹ́ ẹ̀ gbọ́ tẹ́ ẹ bá ní farabalẹ̀ dáadáa ẹ wò ó ẹ jẹ ìgbádùn àwọn egúngún lóríṣiríṣi. ẹ̀rí tí wọ́n bá fẹ́ sọ pé eégún pàápàá jùlọ lòdì ọ̀jẹ́, eégún ni wọ́n fi tẹ òdì ọ̀jẹ́. Bí eégún ṣe wá sóde ìsálayé látòdì ọ̀run náà ló ti wà. Ìgbà tí gbogbo nǹkan ò rójú, tí nǹkan ò tùbà, tí ò túṣẹ́, ní ẹ wá méjì ní ẹ mú kẹta. Àwọn irúnmọlẹ̀ tí ń bẹ ńgbà náà ní ẹ bi òkè ìpọ̀rí léèrè, wọ́n ní kò sí nǹkan kan mí àfi kí wọ́n lọ sóde ọ̀run kí wọ́n lọ méégún wá. Ìlú bíi fátímọ̀kì lẹ́ẹ̀kan pé báyìí la ìṣèlú, ìlú ìbádùn báyìí la ìṣèlú ìwòrìwòde. Nígbà tó dé tìlù ti fọ́n, léégún bá dúdé ìsálayé. Gbogbo nǹkan tí ó dùn gbà tí eégún dé ló bẹ̀rẹ̀ sí í dùn. Iná ló bí níjọ́ àná tí àwọn àgbẹ̀ toríṣẹ́ oko
làwọn baba ńlá wa lọ́pọ̀ jù nínú iṣẹ́ wọn. Gbogbo àwọn tó jẹ́ bí alágbà níjọ́ àná oko ni wọ́n ń gbé. Tọ́dún eégún bá wá dé, oníṣu ó mú, aládìẹ ó mú, elélùbọ́, alátawọn ọ̀gbẹ́yìn, wọ́n wá kó adìẹ híọ̀ à ń lọ ilé eégún o. Bí eégún bá ti ń bọ̀ nínú kálukú ó ti máa dùn pé àwọn ń lọ gbádùn ara wọn. Àkọ́kọ́, tí eégún bá ń bẹ èrò máa ń pọ̀. Àjòjì ó wọ̀lú látẹgbè, ọmọ ìlú tí ń bẹ lẹ́gbè yóò wálé, bí bá ń bọ̀ yóò tún mú yàn lọ lọ́jọ́ rẹ̀ àbẹ́ni tóun náà bá tan lọ́hùn. Àwọn tí wọ́n wà nílé gan-an wọ́n ti múra ọdún eégún lẹ̀ torí pé lákòókò eégún ìlú a máa dùn torí pé oríṣiríṣi ìdárayá làwọn eégún máa ń ṣe. Eégún ọdẹ ń bẹ tó jẹ́ pé eégún apidán, eégún ojó ń bẹ. Kí wá là fi ń ṣerú ọdún èyí ni pé tí gbogbo nǹkan tó bá dàbí ìgbà pé ń polúkúmuṣu àbí ń dojúrú, àwọn eégún tá a bá ti sọdún eégún a máa kóbi lọ. Àgàn tí ọ̀bá rí bí yọ̀ ọ̀rọ̀ ọmọ gbẹjọ́ torí pé kálukú ọ̀lọ́ ọmọ tọrọ tí ń bá ń fẹ́ nídìí eégún. Ẹni tí ọ̀bá rọ́mọ bí ń gbọ́ ọdún eégún bá dé ni ó mú lọ eégún tọ̀ lọ́mọdún ọmọ ní kí n gbé kí n wá pàdé rẹ o. Òun náà wà á súre fún wọn ní eégún. Nígbà tí wọ́n bá fún un lówó tán yóò ládàá ń gbọ́ yí ẹ̀mí. Ẹ̀mọ̀ mi ò ṣe eégún kò jẹ́ lè pàùndà torí bí eégún bá wọnú aṣọ ń pàùndà ní èèyàn lèmi tí mò ń sọ̀rọ̀ mọ́kàn ń ṣàlàyé fún wa ní o. Yóò wà á súre fún wọn ní ohùn eégún wípé wò yí ẹ̀mí, ọmọ ló gbé wá pàdé mi. Ó mọ̀ máa ń rí bẹ́ẹ̀, kò ṣẹlẹ̀ rí. Bẹ́ẹ̀ lẹni ojú owó ń pọ́n, bẹ́ẹ̀ ni ẹni ojú aya ń pọ́n, ẹni tí ọ̀rọ̀ kọ fẹ́. Kódà ẹlòmíì gan gbọ́n bá wálé lákòókò eégún ni wọ́n bá rí àwọn táwọn náà wálé eégún, wọ́n tún máa ríra wọn tí wọ́n máa fẹ́ra wọn. Wọ́n wà máa tún fi ṣàpẹẹrẹ pé ilé eégún ọdún báyìí tí mo lọ, ilé eégún èso tí mo lọ, mo rí ìyàwó mú bọ̀. Bẹ́ẹ̀ ló wà nínú ọdún eégún. Bí ìdárayá ṣe wà ńbẹ̀ là ń tún fi ń wúre fún ìlú, à ń fi ń wúre fún ara ẹni, à fi ń tọrọ nǹkan tí a bá fẹ́.
aláàdẹ̀sẹ̀ ó jẹ́ ló gbà àwọn ìyá ló gbà àwọn ẹlẹ́ yóò gbà àjẹjẹ̀lú ayé àjẹjẹ̀lú ọ̀run ó gbà lọ́wọ́ yìí yóò wọlé àwọn ẹ ṣeun adúpẹ́ pẹ́ òkun o adúpẹ́ pẹ́ ọ̀sà ẹ kú ìfarabalẹ̀ yín mo rò pé gbogbo àwọn oríṣiríṣi eégún ìlà ti rí ó sì dùn mọ́ wa bẹ́ẹ̀ nínú wa ti ń dùn kò ní bàjẹ́ o lágbára lọ Olódùmarè àní ròǹgbé sọnù yóò ṣe bí ọmọ gbogbo iṣẹ́ tá a bá fọwọ́ ṣe kò ní yí dànù o títí ìgbà míì tá a tó mọ́ pàdé ojú tẹ́ fi wò wá ò ní fọ́ o etí tẹ́ fi gbọ́ wá ò ní dì lẹ́ẹ̀kan tí ó kọ́ tèmi ni kékáyìn fún ọmọ àyànwọ̀yè òjò ni mí olúkù lóyè lónú igi lango lójú ogun òjò tí ó jalè ní jójúrò ń gbé èyí tí ò ní jalè ní jólúbùṣe lónú igi lango lójú ogun òjò bàbá ẹlẹ́gàn bàbá èèyàn tí ń bínú olúkù lóyè ni mí ẹ ṣeun mo dúpẹ́ wọn a tún máa kì mí o pé ìlọ̀kọ́ ọmọ àrélù ẹrú mọ́sọ́ ọmọ àjọba ló lélẹ̀ tẹ̀tú ọ̀jọba lòún tẹ̀rọ̀ ọmọ ọ̀tún lọ̀kọ́ ti múdò ó délé òsì lọ̀kọ́ ti múdò ó dẹ̀rọ̀ agbedegbede eré lọ̀kọ́ ti múdà ó dìbẹ́ mọ́ lórí ẹ̀wù ẹ̀jẹ̀ ń dá dúró bẹ́ẹ̀.
bó ṣe ṣe ìfàyàlé.